gbogbo omo Nigeria ati olugbe Oyo state lapapo papa julo gbogbo julowo omo Ogbomoso nje won na o si lara won tin ba won dasa pe ko si coronavirus ti a mo si covid-19 ah mo dagun laso ara o iwo to n so bayi o le je para re gangan ro wa to si mo se tan kale re kakakiri oro to kan gbogbo wa ni ona wo la wa le gba ta le fi dena arun corona yi awon onimo segun ti fi ye wa pe ka mo fowo wa lori kore ka si mo fi ogun apakokoro ti a mo si hand sanitizer ka mo fi pa owo wa ka ri pe an ta kete si awujo teyan ba ti po ka si ri pe an jina si enikeji wa ka ri pe an bo imu ati enu wa papambari re ka joko si le wa kokoro yi o lese to fi le rin sugbon ta wa gangan ba tin rin awa la le mo gbe kakakiri sag agwara awon eyan to ba ku eyi gangan lo le mu ka pinwo itankale arun ta so yi idini ta fi so fun wa pe ka duo nile wa ti po gbo ko si mu lo honorable Remi Oluwaseun Adeyinka oun lo ni akede re fun gbogbo yin asan kaisan ko ni gba le wa o amini ese.